I'm bad doing, sir. I'm not to gather some facts. So, some situation bari báyìí àkọ́kọ́ palẹ̀ maka tó pọ̀ fún ni. Àkọ́kọ́ sí palẹ̀ maka kan. Ẹ bá palẹ̀ maka tó pọ̀ fún ẹ fa wò. So àwọn processing tó ti yẹ kó wáyé ẹ fa before form something. Ó yẹ kí jókòó ti wáyé. Inú gbogbo ta 3 local area in Oyo State Lágẹ̀lú yàtọ̀. Lágẹ̀lú yàtọ̀. Ó dẹ̀ máa wà peaceful. Ó dẹ̀ máa wà peaceful. Ṣùgbọ́n nígbà tí ọba ti ṣe bá ti bó ṣe yẹ kán ṣe kò ní rí bó ṣe yẹ kó rí ilé tó ń ṣẹlẹ̀ yìí. Nítorí wà ní òṣèlú tí a bá jókòó ní rántìrò tí lídà mọ rẹ̀ lídà tọmọ ẹgbẹ́ mọ rẹ̀ lẹ́mẹgbẹ́ lẹ́sìkò mọ rẹ̀ lẹ́sìkò. Seniority wà nù dáǹdé yìí o. Hello? Seniority wà nínú politics. Ọ wà ń bẹ̀. Ṣùgbọ́n torí pé àìṣe freedom kò jẹ́ kó ń ká kú mẹgbẹ́. Torí pa kì í ṣe freedom kò jẹ́ kẹ́lẹ́gbẹ́ mẹgbẹ́ ẹni tó yẹ kó wà nípò ẹ̀yìn kò mọ̀ bóyá ẹ̀yìn ló yẹ kó wà. Kò mọ̀ nǹkan tó ẹgbẹ́ pé freedom máa ń wà lẹ́yìn àkọọ́lẹ̀ iwájú ọ̀gá kan tó ń ṣe. Pé ẹni tí wàá fẹ́ ṣẹ̀gẹ̀lú. 1998 la dá PDP lé àjọ dálẹ̀ ni. 1998 la dá PDP lẹ̀. Haruna Elewi was 4 chairman, 8 chairman. Nígbà yẹn. Hello? Mo wà pẹ̀lú yín sir, I'm with you sir. So tó bá yẹ bá ń ṣe freedom dá nǹkanlẹ̀ iwájú ọ̀gá kan tó ń ṣàdúrà òun kálukú ọmọ ẹgbẹ́. Ṣùgbọ́n wọ́n ti mú olùdìbò, wọ́n ti pápọ̀ mọ́ lóṣèlú. Àwọn tí wọ́n ti mètò rárá. Òun kálukú ti wá di leader. Òun kálukú àmọ́yé honorable. So ṣe bá lága ní à ń sọ yìí tí ń bẹ́ ń pò òṣèlú tẹ́ bá ti lè win state yìí tẹ́ ti lè win àgbàdì ní gómìnà tí ń bẹ́ ń lẹ̀ tó pin. I could remember ní 1999 Láàmú ló ṣe gómìnà Ọbásanjọ́ láàrẹ àwọn òní gómìnà lọ́yọ̀ state. Nígbà yẹn àrí. Bẹ́ẹ̀ ni Chief Sanda ní chairman Lágẹ̀lú lù wáyé. A dẹ̀ control ẹgbẹ́ fọ́dún mẹ́rin tí Láàmú lò. Wọ́n fún Ṣẹ̀gẹ̀lú ní. Sorry sir, party lẹ́yìn wà ń gbà yẹn sir. PDP, okay, Lamadesina then was AD, I can remember. AD. Yeah. Làwọn fi wọlé. So, Federal ọ̀fọ̀ Ṣẹ̀gẹ̀lú ní appointment National Productivity Center chairman board yẹn gbà yẹn. Nígbà yẹn. Láti rọ̀nù ẹgbẹ́ ní Lágẹ̀lú ń bí. Láti gba akíní padà 2003. Ẹgbẹ́ ń lọ bó ṣe yẹ kó lọ, à ń ṣe meeting lóòrèkóòrè. Because he is a grassroots. Ẹ ṣe má bínú sá, ẹ dárúkọ yín because what I'm hearing from you now, ó tó káwọn tí ò mọ nǹkan kan nípa òṣèlú kọ́ tí ẹ máa fi ṣe Honorable Ayọ̀délé Àrẹ̀mú lórúkọ mi. Honorable Ayọ̀délé Àrẹ̀mú from Lágẹ̀lú local government. Ward 7 Lálùpọ̀n. Former special advisor to the chairman on labour matter during the regime of Akala. Akala, okay. So, going sir. Gbogbo èèyàn mọ̀ mí sí Alárẹ̀mú. Both world level and state level and local level. Tọ́ba jọ lóṣèlú o, káàjọ ń bá bọ̀ ti pẹ́. Àti dáwọ́ lẹ́tọ̀ bẹ̀rẹ̀ ṣe politics, lẹ́tọ̀ wà ní politics, lẹ́tọ̀ wà ní òṣèlú. 20 to 30 years. Àgbọ̀ olóṣèlú. 20 to 30 years. So most of àwọn tó jẹ́ leader wa tá a jọ bẹ̀rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ti kú. Irú ọ̀nì tí wọ́n Ṣẹ̀gẹ̀lú yẹn àwọn leader wa. Bàbá tó kú just of recent Ẹ.C. Alabi. Àwọn bàbá wa ni. Ṣé rí ibẹ̀ yẹn a máa padà wá fún yín ní full one-on-one interview so we'll come down to where you are. Ṣé rí lè tẹ̀ ń sọ lọ sáà ń tà láti fẹ́kẹ̀ tán ìmọ̀lẹ̀ sí ni how come as in the primary tí wọ́n dàrú tí wọ́n tà láti. Tí mo mọ̀ ń bẹ̀ tí mo rí ń bẹ̀ mo ra sọ ìfẹ́ mi ò kúrò mi lọ. Tó yẹ kí ìjọba ti rí bó ṣe ní ìlọ rárá. Tí nǹkan bá ti bó ṣe rí yẹn bó ti mọ̀ pé kò sí bá ṣe fẹ́ ṣe nǹkan ẹ̀ títà jẹ̀sí ló ní wáyé. Ifun wọn lọ́ọ̀kì dọ̀jẹ́ wípé kò ń ṣe pé ogun wọn wà lójú kan wọ́n para wọn. Níbi tá a bá ti wà too ambitious lórí ipò kan táwa bíi mẹ́wàá tá ń jà fún wàhálà ni. Èèyàn kan tiẹ̀ withdraw ó lóun ò ṣe dídí ire ó kọ lẹ́tà. But àwọn mẹ́rin dúró tí wọ́n dún ọgbà inú àwọn mẹ́rin yẹn àwọn mẹ́ta wọn àná àti ń ṣèjọba lọ́wọ́
ṣàìpín wọ́n jọ lówó náà àti kówó wọ́n ti lò 14 months níjọba. ṣùgbọ́n tó bá yẹ pé àwọn náà ṣe ni wọ́n fẹ́ ṣe wọ́n ní tó gbọ́ bá kófin ọ̀rọ̀ tẹ ṣé bàtẹ́ ní kó mọ́ ọ̀rọ̀ ní àtẹ. ọ̀rọ̀ ló máa tẹ. so a jókòó tábà ń ṣe pé ká máa encourage politics of bitterness ká máa da nǹkan rú kò dáa. kò dáa nǹkan tí ẹ máa bàjẹ́ àwọn òtí ẹ gbàdúrà nǹkan bẹ́ẹ̀ nínú gọ́ọ̀mẹ̀ntì wa. yes ó yẹ kí bẹ̀rù Ọlọ́run máa wà kí bẹ̀rù Ọlọ́run máa wà pẹ̀lú gbogbo nǹkan tá a bá ń ṣe ṣe bí just 4 years àti gómìnà ṣe bá ti lẹ́yìn tán dìbò fún kókó kan sọ ẹ̀yìn tó kú láyìn níbọn láyìn àjókòó ká ronú báwọn yìí ń bá wọn àpọ́ìṣẹ́ Ọlọ́run lẹ̀ pa we just know about yesterday we don't know anything about today. tó lè ṣẹlẹ̀ before 10 o'clock nobody knows. yes àmọ́ nǹkan tó máa tún ṣẹlẹ̀ lé ní gan pé ajẹ́ tó ti rí ní gan àmọ́ torí lè ò tí ì ṣú ọ̀nà nìkan lálẹ́ so in that my advice is this àwọn leader wa ṣe pé tó yé wa jù bẹ́ẹ̀ lọ tó bá ṣe ń position of control kò yọ kò sí nǹkan tó fẹ́ ṣe àwọn tí wọ́n position of control wọ́n yá get in touch pẹ̀lú wọn àwọn party chairman party leaders and party escrow kí wọ́n jókòó kan oníkálukú irú ìpàdé ẹni kan lọ stage jẹ́ gómìnà yẹn swing committee tí ẹ̀yàn stage kò lè mọ lé wa tó àwa tá a nílé. Because the thing will begin from the local government level, from the world gangan. Láti máa mọ̀ra ẹni tó fẹ́ ṣe councillor mi sì máa mọ̀ dandan ni because I can remember then when Honourable Lega tó fẹ́ ṣe councillor láyé lam AD. Òun wọlé under AD. Àmọ́ wọn gan àmọ́ wọn jù. Láti wọlé under APP. Láti wọlé under PDP. Wọ́n pín kọ̀ọ̀kan gbà yẹn ni. Bẹ́ẹ̀ni. Wọ́n pín kọ̀ọ̀kan gbà yẹn ni. So irú sìn nígbà tí ẹ bá ní kẹ́nìkan káàjọ gbéjú tó wá ń lọ ń fẹ́ tí ò mọ kankan pa lé mi. Tí ò mọ kankan pa lé mi. Tẹ́ni kó lọ sí kitchen mi. Àwọn tí ẹ̀rọ ti wáyé nìyẹn. Ẹnìkan ní ọ̀sán kan àtọ́jú lọ síbẹ̀ yẹn nínú àwọn aspirant. Wọ́n sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n ní reason láti dárúkọ ẹni yẹn because kó má bàjẹ́. ṣọ́ọ̀bù ayé ń fáìtì wọn kí ni wọ́n fẹ́ lọ sí. kí ni wọ́n fẹ́ ṣe. tí wọ́n bá sàwọn ẹ̀rí ìjà tí wọ́n pa wọ́n bẹ̀ wọ́n tí báwọn tó fẹ́ ṣèjọba lé lórí ni. irú nǹkan bẹ́ẹ̀ ò dẹ̀ kó ṣẹlẹ̀ ló gọ́gọ́ fún àfẹ́ gbogbo àwọn past experience tá a ti ní àfẹ́. ṣùgbọ́n tí mo sọ tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi fox yẹn wà lọ́wọ́ party and governor. party àti governor ló cause ẹ̀. ní tí wọ́n fi ṣáájú kẹ́kẹ́ fi ṣáájú ó lẹ́sẹ̀ máa ní káwọn èèyàn lọ máa gba fọ́ọ̀mù. ẹ̀yin tẹ́ mọ̀ pé agbára yín ò ní kà. mo sọ kí ní gàfẹ́ nìkan pé gómìnà gangan himself tó bá pé nǹkan ṣe yé pẹ̀lú situation on ground pẹ̀lú fákùtẹ́ APC dẹ́lẹ̀ fún kò ní ìdìbò nǹkan báyìí lọ́wọ́ yìí. kí security bá ti pọ̀ wọ́n á ti ká zero emergency fún wọ́n ti kẹ́tàkùtẹ́ fún lóríṣiríṣi tọ́lọ̀ ń dẹ́ ń bá ṣe. sọ́nù àti abá pààyàn káàkiri stéètì kí ni wọn federal government ti ká zero emergency àwọn tẹ́lẹ̀ ń bá fọ́pọ̀ lẹ́yìn ẹ̀ àwọn tẹ̀sí àwọn tẹ̀lé lẹ́nu lókè.